ohun tí mo fẹ́ jẹ ni mò ń wá ká. kí má ṣe pàdé ohun tó máa jẹ mí lọ́nà. ṣé wàá ní mọ́tò máa ń dùn ni. ta ló dé àì jẹ́ ìgbẹ́ padà àbúrò jẹ́ ìgbẹ́ padà ta ló mo dára ewu náà kàtí mo bọ̀ ní mo dára. jọ kí ló dá sí mi lẹ́nu yé tí mo rò pé wàrà màlúù ni ṣé ọ ní gonorrhea ni. gonorrhea bíi ti bá wò à ń ṣe fàájì bẹ́ẹ̀ yẹn ìtọ̀ ń gbọ́ mi mo ní kí sẹ́ẹ̀ wá yomi gàrí síbi mi ò mọ̀ pé yàn wà ń bẹ́ẹ̀ mo bá abandon mọ́tò ni. Abandon mọ́tò ní kíni tó bá jẹ́ abandon mọ́tò náà ṣe public toilet tí wà mí ọ̀gbìn ọ̀tọ́ mi tẹ́ tí mo mú kúkú. wọ́n ní tọ́lẹ̀tì bẹ́ẹ̀ ni ẹ má bínú. orí ẹ̀ burú ni. orí tẹ̀yìn burú. kí ló dé. èmi ló bá. bẹ́ẹ̀ ẹ̀ dẹ̀ sọ pé kíní. irú àbí olórí burúkú wo ló mẹ́. ẹ sọ pé ẹ̀rọ abẹ́ mi ni. abẹ́ wo. ẹ sọ pé ẹ̀rọ abẹ́ mi mo ṣe tọ̀. gbábẹ́ lọ tá lábẹ́ òfò abẹ́ tí ò sí rún bẹ́ẹ̀. ẹ̀rọ abẹ́ mi. báyìí ṣe mọ̀ pé kò sí rún bẹ́ẹ̀. ok bẹ́ẹ̀ mi ṣe mọ̀ pé kò sí rún bẹ́ẹ̀ ibi báyìí ibi tó tọ̀ sí báyìí ibi tọ̀ yẹn ti sàn wá nílé àmọ́ ojú ilé ó wà ojú kan ni mo fi rí bẹ́ẹ̀. so ẹ rí clean and clear. ṣe jẹjẹ mo wà lẹ́nu iṣẹ́ o gbá bẹ́ẹ̀ wá abẹ́ ọ̀hún gan tó bá yẹ kéèyàn ganu sábẹ́ kò bá dà ìtọ̀ ni mo ganu sí. ẹ ti rábẹ́ mi. wọ́n ó yẹ kí ni. aládùúgbò ẹ wò bá pé boys wa wọn á nà ẹ wò tó bá nà yìí tán àwọn ẹbí yín wọn ní da yín mọ́. sọmọ yìí gbádùn. aládùúgbò fún ọ. kí ló bá rà dáadáa yìí. ẹ wo ẹ̀yin ẹ rábẹ́ mi. ẹ rábẹ́ mi. ìwọ ọmọ kékeré kábíyà dẹfẹ tó yẹn ṣé sálẹ sànà kí bọ bẹ́ẹ̀ ni. ohun tí mo fẹ́ jẹ.